Àkèré ni Ifá mú gẹ́gẹ́ bí ẹni tí yóò jọba kí ìlú lè tòrò. Inú Ìjàpá kò dùn sí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó gbéra, ó lọ sí ìlú tí Àkèré wà. Ó ṣe bí ẹni tí ó wá bá Àkèré yọ ayọ̀ oríire. Ó wí fún Àkèré pé, ọ̀rẹ́ mi, àṣé bórí bá pẹ́ nílẹ̀, àwọn ìdìrẹ. Bórí kan bá sunwọ̀n, àràǹgbá. Ó ní orí tìrẹ ti dára ní wàyí o. Ó sì ti rán èmi náà tí mo jẹ́ ọ̀rẹ́ rẹ pé ìwọ ni Ifá mú tí yóò jọba ìlú wa. Àkèré wá ní, ìjẹ́ ó ha lè rí bẹ́ẹ̀? Inú Àkèré dùn. Ó wá ní ṣùgbọ́n o, òun yóò ní sùúrù kí àwọn ikọ̀ ọba kí wọ́n wá láti wá sọ fún òun kóun má lọ di ẹni à ń gbéyàwó bọ̀ wá bá tó ń garùn. Ni wọ́n bá ṣe Ìjàpá lálejò, ó jẹun, ó wẹ̀, ó sì lọ fara lélẹ̀. Ìjàpá ń sùn lọ́wọ́ ni nígbà tó gbọ́ ariwo pé àwọn òjíṣẹ́ ọba, àwọn afọbajẹ, wọ́n ti wá sọ fún Àkèré wípé òun ni ipò ọba tọ́ sí, kó máa bọ̀ lórí àpèrè àwọn bàbá rẹ̀. Níṣe ni inú tẹbítara dùn tí wọ́n bá Àkèré yọ ayọ̀ oríire yìí. Kódà àwọn àna rẹ̀ fún un ní ẹṣin funfun. Ọba ìlú tí ó ti ń ṣe àtìpó pàápàá, ó fún un ní ẹ̀bùn tó jọjú. Gbogbo ènìyàn, ará ọ̀rẹ́ ni wọ́n kí i kú oríire. Àkókò tó wà yìí láti lọ sí ìlú, láti lọ fi ara hàn gẹ́gẹ́ bí ọba tuntun. Wọ́n bá gbé Àkèré sórí ẹṣin